tó ń bọ̀ fún ta ilé ojú pé tó bá tún kọ́ sí jù báyìí lọ. Àgbàdá tí bàbá kò kí dásẹ̀ ọ̀nà ara ọ̀tọ̀ láti máa dá lọ́dún tó pọ̀. Lágbára náà àtúntò lójú ṣe yìí. Ó ti fẹ̀ lójú sí nínú tó ayọ̀ nípò lágbára náà lódìmarè. Gbogbo àgbáláyé onígbẹ̀rẹ̀ àgbáláyé orí àrègbègbè ayé làwọn ayé. Kí gbogbo ẹ̀ tó fẹjú káàkiri àgbáláyé. Tó bá ti wá fún ogún ìṣẹ̀ṣe báyìí. Torí pé kò sí ní láyé ọmọ ẹni ìṣẹ̀ṣe, ọkọ ẹni ìṣẹ̀ṣe, aya ẹni ìṣẹ̀ṣe, bàbá ẹni ìṣẹ̀ṣe, ìyá ẹni ìṣẹ̀ṣe, ilé ẹni ìṣẹ̀ṣe, ìrìn ẹsẹ̀ ìwà ìṣẹ̀ṣe, gbogbo nǹkan láyé yìí ìṣẹ̀ṣe, àlàgbé láyé owó jẹ́ ìṣẹ̀ṣe, ilé ìwé